I'm a bad promise for like Miji, Emmanuel, Ayobami. Mi o ku o. Mo wa laye. Ṣugbọn ta lo gbadura e. Ki na omo ko jo, ko a ma soro. Gbogbo nkan to nsele patapata, o si nkan ti mo mo o. Ṣugbọn mo mo yi pe eni to ba pa omo mi iku e o si owo Olorun wa. Eni o lo pa omo mi, eni to ba pa omo mi. Inu ile o ni, inu ile ma gbona. Ogun ma ja, ofo ma se. Ogun omo won ninu idile won, bo se ma wo mi yen o. Ateni to pa. Atomo e, tori won da mi loro. Mi o ku mo wa laye o, ṣugbọn ko leto. Ki ma soro, ki mo fe so nipa omo mi. Ki ni mo fe so, ṣugbọn mo mo nkan kan ti mo fe so pe lati aye naira. Ni mo ti mo. Omo mi o ni simi o. Oko omo mi o bale. Gbogbo igba ti won pa orisirisi mo. Mi o le soro tori won fun mi lagbara lati soro. Mo bere lowo omo mi pe ki lo sele. Mo si pe omo mi ni aro. O fun mi lowo pe ki lo so hospital. Hospital yen mo ti pe. Do ni mo mi nkan ma sele. Igba ti won wa mu toro sele. Ko si nbe o, studio lo wa to lo korin. Ṣugbọn gba to mo pe nkan sele le lo sare wa. Mo wa bi pe ki lo sele gan, ko salaye mi ni mo bi e.